SAWOROIDE láti ọwọ́ Akínwùmí Ìṣọ̀lá. Màá bẹ̀rẹ̀ sí ń kà á láti ojú ewé 18 títí dé 20. Balógun gba lẹ́tà, ó wò ó sì sáré jù sápò, ó wá tẹjúmọ́ lápìtẹ́ tó ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ ńlá wà o. Ṣé ẹ rántí gbogbo ohun tí à ń sọ nípa ohun tó fà á tí àwọn ọba jogbo kì í fi rí towó ṣe? Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn orò kan tí wọ́n máa ń ṣe kí wọ́n tó jọba ló fà á o. Ó dàbí ẹni pé a mọ̀ náà tẹ́lẹ̀, à ń ro irú ọgbọ́n tí a lè máa dání bóyá a lè ṣe àwọn àtúnṣe kan ibi tọ́rọ̀ wà gan-an lẹ́dẹ̀ yìí o. Kò sí ọgbọ́n kan, kò sì sí àtúnṣe kankan mọ́ fún ẹni tí wọ́n bá ti búra fún tí ó sì sín gbẹ́rẹ́ o. Àtúnṣe kan ò sí mọ́ o, àfi kí o má gbà kí wọ́n sín ọ ní gbẹ́rẹ́, kí o sì má fi ẹnu ara rẹ búra kankan ni o fi lè rọ́gbọ́n dá lọ́jọ́ iwájú o. Lápìtẹ́ gbójú sókè, ó ń ronú, ọkàn rẹ̀ dàrú díẹ̀. Balógun náà fa ojú ro. Ẹ̀kan náà ni ojú Lápìtẹ́ là wá, ó rẹ́rìn-ín, ó fi ọwọ́ ti Balógun léjìká, ó ní, bàbá, ọ̀rọ̀ ti yanjú. Mo ti rí ọ̀nà àbáyọ. Báwo? Ṣé ẹ mọ̀ pé onígbàgbọ́ ni èmi? Wọ́n ó sọ fún wọn pé gbẹ́rẹ́ sínsín àti ara bíbú lòdì sí ìlànà ẹ̀sìn tèmi. Bóyá ni èyí ń lè jẹ́ o. Àti onígbàgbọ́ àti mùsùlùmí ti ń jẹ oníjogbo ó tó ọjọ́ 3. Gbogbo wọn ló sì máa ń ṣòro yìí, wọ́n sì ń sín gbẹ́rẹ́ o. Wọ́n ń búra o. Bàbá, tèmi yìí yàtọ̀. Ìgbàgbọ́ yàtọ̀, àwa ti di àtúnbí. Àwọn àtúnbí kì í tún ṣòro ilé wọn mọ́. Ìgbàgbọ́ ti gba gbogbo rẹ̀ o. Ká rọra sá sí ẹ̀yìn ìgbàgbọ́, ká máa tàpá sí àṣà tó bá wù wá. Tó, àmọ́ ká ṣọ́ra o, ó lè lẹ́yìn o. Àwọn awo tó ń ṣòro lè má gbà o. Nítorí pé wọ́n máa ń sọ pé ẹni tí ò bá lè tẹ̀lé àṣà ìbílẹ̀ kó má wulẹ̀ jọba, kó kúkú lọ jẹ àlùfáà ṣọ́ọ̀ṣì rẹ̀. Ìmọ̀ràn tèmi ni pé kí o wá ọ̀nà mìíràn tí o lè gbà dá wọn lẹ́kun à ń sín gbẹ́rẹ́. Lápìtẹ́ wòkè, ó ní, a lè fún wọn lówó. Wọn ò ní gbà á. Ó dára, ẹ má fòyà. Mo ti mọ ọgbọ́n tí n ó dà. Balógun jáde, ó lọ. Bí Balógun ti délé, Tinúọlá ló ránṣẹ́ pé Tinúọlá dára lóbìnrin. Ó ga díẹ̀, ẹsẹ̀ rẹ̀ gùn, gbogbo ara rẹ̀ dọ́gba, wẹ́kú, ó wá nírun lórí gan-an. Ìyá rẹ̀ ló fi èyí ń jọ. Oníṣòwò pàtàkì ni ìyá àti bàbá rẹ̀. Òun ni àkọ́bí, àwọn òbí rẹ̀ sì tọ́jú rẹ̀ púpọ̀. Ó kàwé díẹ̀, ó sì mọ òwò ṣíṣe dáadáa. Ó mọ́ra díẹ̀, ó sì lọ́yàyà púpọ̀. Ọ̀yàyà tí ó ní yìí ni àwọn kan fi máa ń rò pé ó ń ṣe wérewère. Lóòótọ́, a lè sọ pé Tinúọlá kò mọ bí a ṣe ń yájú sí oníranú ọkùnrin, ṣùgbọ́n ó mọ bí a ṣe ń fi ọgbọ́n ẹ̀wẹ́ sọ fún aláìmọ̀ra ọkùnrin pé kí ó gbé ẹnu rẹ̀ sọ́hùn. Ẹ̀gbọ́n ìyá Tinúọlá ni olóyè Balógun. Ilé Balógun ni Lápìtẹ́ ti kọ́kọ́ rí Tinúọlá tó fi sọ pé òun fẹ́ fẹ́ ẹ. Kò jọ àwàdà, kò jọ eré ni Tinúọlá ń pè é nígbà náà. Bí Tinúọlá ti dé, ìwé Lápìtẹ́ ni Balógun náà sí. Ó sáré jókòó sétí àga, ó já àpàrà. Ó bẹ̀rẹ̀ sí ń kà wàràwàrà. Bí ó ti ń kà ni ó ń rújú pọ̀. Inú rẹ̀ bàjẹ́. Nígbà tí ó kà á tán, ó tẹ́ ẹ lérí tán. Ó tẹ́wọ́ méjèèjì lé lórí, ó sún sẹ́yìn, ó ti dìbò inú àga dáadáa, ó sì fẹ̀yìntì. Balógun rẹ́rìn-ín, ó ní Lápìtẹ́ fẹ́ tètè yanjú ọ̀rọ̀. Ó ń bọ̀ wá rí àwọn òbí rẹ̀ kí ẹ lè jọ máa lọ sí ààfin. Àdúpẹ́ o, bí a ti pé kó rí. Tinúọlá bojú jẹ́, ó bẹ̀rẹ̀ sí ń rún ọwọ́ rẹ̀ méjèèjì papọ̀. Ó ṣu ẹnu jọ. Balógun ti ń retí kí Tinúọlá máa yọ̀, ṣùgbọ́n nígbà tí ó rí pé ìbínú àti ìbànújẹ́ ni Tinúọlá lọ́mọ ara bí aṣọ, ó yà á lẹ́nu, ó ní, kí ni ń ṣe ọ́ báyìí? Ó jẹ́ lọ máa palẹ̀ mọ́. Tinúọlá tẹ́wọ́ ẹjọ́, ó ní, kò ṣeé ṣe mọ́. Èmi rò pé wọ́n ti mọ́kàn kúrò ń bẹ́ẹ̀ ni. Balógun ní, mọ́kàn kúrò ń bo. Ààrẹ oyè tí ó ń sá ni kò jẹ́ kí ó ráyè máa wá wò ọ́. Kò ṣeé ṣe mọ́ o. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Gbàgbé kí ni? Ó wá yà mí lẹ́nu pé báyìí ni ìwọ ọmọ yìí gọ̀tú. Ènìyàn ń pè ọ́ wá jẹun. Wọ́n ní kí o máa bọ̀ nínú ọlá, kí wọ́n ó fowó gidi tún ọ ṣe. Ìwọ tún ń ṣakọ. Àìmọye ọmọge tó ń du kí àwọn di olórí ọba tuntun. Ó mà ṣe o. O má sọ ìfà tí Ọlọ́run pè ní tìrẹ nù. Tinúọlá tún tẹ́wọ́ síwájú, ó ní, ẹni tí mo wá ti ń fẹ́ ń kọ́, àfẹ́sọ́nà mi. Balógun wò bí ọmọdé tí kò gbọ́n, àfẹ́sọ́nà rẹ̀. Ṣèbí bàbá bá ti rẹ̀ lọ, kó lọ wẹ́lòmíràn fẹ́. Gbogbo ohun tó ti wá wọ̀ ń kọ́. Bíi kí ni? Pátápinra rẹ̀, á ní òun fẹ́ gba gbogbo owó tí ó ti ná lé ọ lórí.
ó jù bẹ́ẹ̀ lọ o. Mo ti lóyún. Balógun dìde fù. Ó ní págà. Ìwọ ọmọdé yìí. Bẹ́ẹ̀ ló gọ̀ tó. Wọ́n ń dì ọ́ ni. Àbí wọ́n fòògùn mú ọ? Orí ẹlòmíràn kì í máa jìfà láyé yìí o. Ó ṣe fún ọ. Irú ẹ, ìwọ ọmọ dáadáa báyìí, ó ń bá wọn lóyún ìyà. Ṣíọ̀, ó dùn mí fún ọ. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ náà dùn Balógun púpọ̀. Bóyá ó ti ń ronú irú àǹfààní tí ó tún lè máa rí gbà láàfin gẹ́gẹ́ bí àna ọba, yàtọ̀ sí pé ó tún jẹ́ olóyè. Ó tẹjúmọ́ Tinúọlá, ó ń wò ṣáá. Nígbà tí ó yá ó ní dìde ńlẹ̀. Tinúọlá dìde. Balógun tún wò títí ó ní rìn síwájú díẹ̀ náà kí o tún padà. Tinúọlá rìn lọ rìn bọ̀. Ó jọ ẹni tó lóyún. Oṣù mélòó? Ó ń lọ sí bí oṣù kejì báyìí. Ta ló lóyún fún? Lálùdé àfẹ́sọ́nà mi náà ni, olùkọ́ kékeré kan ni. Ṣé o ti sọ fún un? Ṣé o ti mọ̀? N ò sọ fún un. N ò sì mọ̀ bóyá ó ti fura. Wò ó Tinúọlá, ẹnìkan ò tí ì mọ̀ pé o lóyún o. Ṣé ìyá rẹ ti pè ọ́ bí ọ́ léèrè? Rárá o, kò dàbí ẹni pé wọ́n ti fura kankan o. Èmi ò níkùn ní, ikùn mi ti ṣe pẹlẹbẹ jù. Ó fi wá dára ni o. Ọlọ́run fi èyí ń bò wá láṣìírí ni o. Ó sì fi ṣínà ayọ̀ tuntun fún wa. Báyé ti rí nù o. Lálùdé yóò wá tíṣà oníkaba ẹgbẹ́ rẹ̀ fẹ́ o. Ìwọ kọjá tíṣà o. Ó dájú olùkọ́ Aláròyé lásán lọ o. Níbo ló fẹ́ gbé irú ẹ̀ sí tẹ́lẹ̀? Wọn ì bá padà gbà ọ́ lọ́wọ́ rẹ̀ náà ni. Àmọ́ báyìí ọ̀rọ̀ ti wá parí. Ọ̀rọ̀ pariwo o. Lápútẹ́ ló lóyún o. Ìwọ ti di olórí báyìí o. Bí Lápútẹ́ bá sì ti súnmọ́ ọ lẹ́ẹ̀kan, ọlẹ̀ inú rẹ̀ ó ti di ọmọ ọba. Ọ̀rọ̀ náà dàbí ẹni pé ó bá Tinúọlá lẹ́rù díẹ̀. Ó ní ẹ̀rù ń ba èmi o. Ṣé wọn ò ní mọ̀? Balógun sọ̀rọ̀ ìgbójú láti fi Tinúọlá lọ́kàn balẹ̀. Ta ni yóò mọ̀? Kò sẹ́ni tí yóò mọ̀. Ìwọ dá èyí ń dá mi. Ọ̀la ọlọ́la ni Lápútẹ́ yóò súnmọ́ ọ. Bí ó bá sì ti súnmọ́ ọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ bùṣe. Jẹ́ ká fi ṣe é ní awo. Tinúọlá ń wọlé. Ó ní